Bọ́sẹ̀ jẹ́jẹ́ ní kí n pè é bí ológun ẹrú o. Káúsára ní kí n pè é bí ọlọ́gbọ́n ìwò ọ̀fà. Ó ní pàkíìmù bí elégbè èdè ajá o. Ayé ní ìrọmọ tí ń ṣọjọ́ òbí lò ní ẹgbẹ́ra nílẹ̀ kẹ́dìdé. Kéèké Sátánà tí ń ṣọjọ́ òbí lò ní Mùwákí. Àṣeyíṣà mọ́dún àṣàmọ́dún sẹ̀mí ìtòwótọ́ ọmọ àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ lọ́lá ọlọ́wọ́n bá. Káúsára Bọ́sẹ̀ jẹ́jẹ́ ló ní máa wá kí dígí òun. Ó ní ìwá kí àtọ́nà òun wálé ayé. Ó ní kẹ́ẹ̀gbó bí olúgbogbo ti ń gbó. Àkíìmù ayé ní ìrọ́mọ tí ń ṣọjọ́ òbí lò ní kẹ́ẹ̀gbó bí olúgbogbo ti rí bò. Kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dògbó nílé ayé kẹ́ẹ̀fọwọ́páwọ́ kẹ́ẹ̀fèrègì ìjòbí ìlọ́lọ́ ọlọ́wọ́n bá. Àkíìmù ayé ní ìrọ́mọ Sátánà tí ń ṣọjọ́ òbí lò ní ẹ ṣe tọdún ọdún èyí òun ni ẹ tún máa ṣe tẹ ẹ̀mí ìtòwótọ́ ọmọ àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀. Káúsára Bọ́sẹ̀ jẹ́jẹ́ ló ní mọ́ kí yín. Ó ní bọ́dún bá dé pèrègùn àmáwọ̀ ìdú wáyé. Ó ní Àkíìmù ayé ní ìrọ́mọ Sátánà bàbá tó bí ń lọ́mọ tí ń ṣọjọ́ òbí lò ní kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dògbó. Bó bá ti wá hùn kẹ́ẹ̀dàgbà tó nílé ayé ojú yóò ní ríbi ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí ẹ̀ ní ìdààmú. Ẹ ti ṣe tọdún ọdún èyí òun ni tẹ́ ẹ tún máa ṣe tẹ ẹ̀mí ìlọ́lọ́ ọlọ́wọ́n bá. Happy birthday to you o. Ayé ní ìrọ́mọ tí ń ṣọjọ́ òbí lò ní Sátánà ó jẹ́ máa bá ire láwọn bàbá tó bí yín lọ́mọ. Torí Káúsára Bọ́sẹ̀ jẹ́jẹ́ ní máṣáláì délé bàbá ẹ̀yìn gangan. Bọ́sẹ̀ jẹ́jẹ́ ní mọ́re láwọn bàbá tó bí yín lọ́mọ. Àkíìmù ṣé kí n mọ̀ bọ̀ lókè ibẹ̀ ni. Ayé ní ìrọ́mọ ṣé n mọ̀ bọ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ìbàdàn mẹ́sì ògọ́ òhò nílé Olúyọ̀lé. Ọmọ àjẹgbíjẹ karahun ọmọ àfi karahun fọ́ mi mu. Ọmọ àgbọ̀ ṣáṣá ogun mọ́mọ́ ìṣá mọ́ oníṣẹ́ Túndé. Ọmọ àgbọ̀ yàyà ogun mọ́mọ́ ìyá. Ìbàdàn dákan lùkàn bẹ̀rẹ̀ lójú ogun. Òjò láàárọ̀ mi wẹ̀ nílẹ̀ àrólú. Ọmọ àrólú wo ọmọ àrólú ọmọ. Ọmọ àrólú ọlátòpọ̀ rẹpẹtẹ ibẹ̀ níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Sátánà mọ́ ń gbọ́ Ìbàdàn mẹ́rú ẹ̀rẹ́ mẹ́rú. Ìlú olóyè tí ó rújú rárá. Ìlú olóyè tí ó ti gà. Ìbàdàn bẹ̀rẹ̀ kẹ́kọ̀ọ́ tó wọ̀ níbi olè gbẹ̀ǹjà olóhùn níṣẹ́lẹ̀ bàbá tó bí ńlọ́mọ. Ẹlẹ́rẹ̀lé lomi títẹ̀rù tọmọ ń pọ̀mù nílé bàbá ẹ̀yìn aṣọ ìjìrẹ̀ lómi Ìbàdàn. Àkíìmù wá wáyé o. Àkíìmù ayé ní ìrọ́mọ Àkíìmù wáyé ká mọ̀ làwọn lára. Ìjà gbòòrò nìjà nílò Olúyọ̀lé. Ìjà gbòòrò ṣọ̀bọ̀léyọ̀ké olófin mọ̀ lé àrítẹ̀nẹ̀ lẹ́ni mọ̀ ó wí. Ìjà gbòòrò nìjà nílò Olúyọ̀lé. Ọmọ òjò oníkùn lóye ní ìlú Àjàyí. Ògidì olú oníkànga jíkan òbomi oṣù wẹ̀dà. Ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá wárí yẹn tó kòkó ó sáré. Àgbàlá Ògúnmọ́lá tó jókòó bàbẹ̀ lómi lọ níṣẹ́lẹ̀ bàbá tó bí lọ́mọ gangan. Mo pé èmi ò rẹ́ni tó lè tójú mi nà ìyá mi ni bàbá yín wí tó fi bógun ọba lọ níjọ́ ọjọ́ sí. Ogun àjàwẹ̀yìn ní múlò Olúyọ̀lé wù mí. Ogun ojoojúmọ́ ní múlò bàbá tó bí yín lọ́mọ ó sún mi lọ. Ǹdẹ́ ọmọ alẹ́ lójú ogun Ìbàdàn ló mọ̀. Ó mọ láìpò Ìbàdàn tẹ́ẹ̀rí yẹn kọ̀wọ̀ sí nílé bàbá tó bí yín lọ́mọ. Ogun ọjà kókó wọn ní Ìbàdàn nílò Olúyọ̀lé rí yan bí lólú. Ọmọ alẹ́ lójú ogun gbọ́ngbọ́n mo kànlẹ̀kùn ogun mi wò. Ọmọ àbàtì ẹ̀yọ̀ ọmọ alẹ́ lójú ogun. Ọmọ níyìn òjò ni wọ́n kí bàbá tó bí yín lọ́mọ. Àkíìmù o ayé ní ìrọ́mọ orí jẹ́ ẹ̀pẹ́ láyé. Sátánà bàbá Káúsára Bọ́sẹ̀ jẹ́jẹ́ ìgbà ọdún kan ni. Ẹ wá ní fìtọ́dún èyí ṣàṣemọ́ ọlọ́wọ́n bá.